ìdí rẹ̀ rèé táwọn èèyàn ṣe gbé Lizzy Anjorin àti Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣépè. Èyí ni bí ayẹyẹ tí wọ́n ṣe fún Priscilla Òjó ní orílẹ̀-èdè Canada ṣe lọ. Ẹ jókòó ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gbogbo àwọn abiyamọ ayé mà ló ń gbé Kẹ́mi Olúnlọ́yọ̀ àti Lizzy Anjorin ṣépè lórí ọ̀rọ̀ Priscilla Òjó ọmọ Ìyábọ̀ Òjó. Bẹ́yìn náà ṣe mọ̀ pé Priscilla Òjó Nkambala ṣẹ̀ṣẹ̀ bímọ sórílẹ̀-èdè Canada tí ìyá rẹ̀ Ìyábọ̀ Òjó sì ti lọ bá lórílẹ̀-èdè náà láti lọ bá ṣe ọlọ́jọ̀jọ̀ ọmọ ni Kẹ́mi Olúnlọ́yọ̀ bá gba ẹ̀rọ ayélujára rẹ̀ lọ láti kọ wípé kò kí ń ṣe Priscilla Òjó ló gbé oyún náà àti wípé ó gbẹni tó bá gbé oyún náà ni. Ó wá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé rọ́bọ̀ oníke ni Priscilla fi síkùn láti lè jẹ́ kó dàbí pé òun ló gbé oyún náà. Ọ̀rọ̀ yìí ló mú káwọn èèyàn bu àti ẹnu Kẹ́mi Olúnlọ́yọ̀ tí wọ́n sì sọ pé kọ́kọ́rọ́ orí rẹ̀ ti sọnù. Ohun kan náà ló sọ pé Jùmọ̀júsò lè fún obìnrin lóyún. Báwo ni ìyàwó rẹ̀ ṣe wá lóyún tí àtọkọ rẹ̀ ò bá lè dánmọ? Àti wípé ohun kékeré sì ni Priscilla kò sí nǹkan tó ní kó má gbé oyún náà fún ara rẹ̀. Àti pé bó bá ṣe jẹ́ pé wọ́n bá gbé ni kò jẹ́ tuntun. Àwọn àǹfààní ìmọ̀ sáyẹ́ǹsì nìyẹn. Wọ́n ní ṣé Kẹ́mi Olúnlọ́yọ̀ tó jẹ́ pé oríṣiríṣi ìsọkúsọ ló sọ nípa bàbá tó bí lọ́mọ. Táwa ni kò lè sọ̀rọ̀ sí. Ní ti Lizzy Anjorin níṣe ló gbé Ìyábọ̀ Òjó àti Priscilla Òjó àtọmọ rẹ̀ ṣépè. Táwọn èèyàn sì sọ pé kò lójú tì, ènìyàn burúkú ni. Àti pé kí ni ọmọ tí Priscilla Òjó bí kí ló ṣe fún tó fi ń gbé ṣépè? Ọmọ tuntun jòjòló tí kò bá tẹ̀ ní kí wọn kú oríire kò yẹ kó tún máa ṣépè fún ọmọ náà. Ṣebí abiyamọ ló pe ara rẹ̀. Èyí ni ayẹyẹ tó ṣe fún Priscilla Òjó, èyí ni bó ṣe lọ. Ẹ wo bí bẹ́ẹ̀ ṣe rẹwà. Orílẹ̀-èdè Canada ló ti ṣètò yìí. Lọlá Àlàó rèé òun àti ìyá ìyàwó Ìyábọ̀ Òjó nígbà tí wọ́n wọnú gbọ̀ngàn náà pẹ̀lú ìyàwó fúnra rẹ̀ Priscilla Òjó rèé. Ìyá ìyàwó àti ọmọ rẹ̀ Priscilla Òjó ń jó. Priscilla Òjó rèé níbi tó ti ń jó sí orin tí ọkọ rẹ̀ kọ tó fi sọrí rẹ̀ orin olólùfẹ́ tó kọ fún un. Àwa gbà ládùúrà fún Priscilla Òjó pé wẹ́rẹ́ ló máa bí o.